ṣíṣe ìtọ́nisọ́nà láti fi sọrí àtúnṣe àwọn tó ń dènà ẹ̀tọ́ àwọn obìnrin àti ọ̀dọ́mọbìnrin láti lè dé ipò aṣáájú. Wọ́n ti wòye rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àṣeyọrí fún ṣíṣe díndọ́gba láàrin akọ àti abo. Ọ̀rọ̀ yìí ló wáyé gẹ́gẹ́ bí ibùdó tó jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti akọ àtabo láti lè ní àǹfààní ẹ̀kọ́, èyí tí ó wà ní ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì tí wọ́n ti kọ́ iṣẹ́ olùkọ́ni ti Taisulami, èyí tí wọ́n fi sààmì àyájọ́ ọjọ́ àwọn obìnrin ní ọdún yìí. Anthony Gadonu ní ẹ̀kúnrẹ́rẹ́ ayẹyẹ náà tó wáyé ní ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì yìí. Ẹ gbọ́ àtúpalẹ̀ rẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí àwùjọ àgbáyé ṣe ń sààmì àyájọ́ àwọn obìnrin, ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ètò ọmọnìyàn àti ọ̀rọ̀ nípa akọ àti abo, ilé ẹ̀kọ́ gíga yunifásítì tí wọ́n ti ń kọ́ nípa iṣẹ́ olùkọ́ni ti Taisulami pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan tó ń ró àwọn ọ̀dọ́ lágbára tí ibùjókòó rẹ̀ wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe àkójọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ akọ àti abo àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn láti wá ọ̀nà tó yá kánkán fún ìtọ́ni ìbáradọ́gba takọtabo lágbàáyé. Àwọn olùbánisọ̀rọ̀ níbi ètò náà, èyí tí àkòrí rẹ̀ jẹ́ wíwá ọ̀nà tó yá kánkán fún ìṣèdọ́gba akọtabo lágbàáyé. Nínú eléyìí tí a ti rí wíwá ilé ẹ̀kọ́ gíga tó gba àlejò náà, ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ, ẹni tí wọ́n ṣojú fún, àti olùbánisọ̀rọ̀ pàtàkì tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ìbáṣepọ̀ ẹ̀dá tó wá láti ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn, ọ̀jọ̀gbọ́n Janice Ọláwọyé. Ó tẹnumọ́ pàtàkì títọ́ àwọn obìnrin àti ọ̀dọ́mọbìnrin láti lè ní ìgboyà tí wọ́n fi ní àǹfààní sí ìmọ̀ tí yóò lè fún wọn ní àǹfààní láti dé ipò gíga. Níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ àti àwọn ajàfúnẹ̀tọ́ takọtabo, lára èyí tí a ti rí olùdámọ̀ràn àgbà fún ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ nípìnlẹ̀ Èkìtì, Omidan Modúpẹ́ Adétìbá, sọ̀rọ̀ síwájú nípa àkòrí náà àti ìdí tí ó fi yẹ fún àwọn tó ń tọ́ obìnrin sọ́nà máa fọn rere ṣíṣe dọ́gba láàrin akọ àti abo. Àwọn tó ń ṣàgbékalẹ̀ ètò náà pè fún akitiyan láti pèsè àǹfààní ìtọ́ni fún àwọn obìnrin àti ọ̀dọ́mọbìnrin lọ́nà tí ìṣèdọ́gba yóò ṣe wà láwùjọ. Díẹ̀ lára àwọn tí wọ́n ń tọ́ sọ́nà sọ ìrírí wọn nípa ètò náà. Ayẹyẹ náà ṣe àfihàn ipa tí àwọn atọ́ni ń kó fún ètò ìṣèdọ́gba àti gbígbé agbára wọ àwọn akọ àti abo lágbàáyé.